Olorun ni a ma debe won. Ko ni jaran ti Olorun ba mo. So, aya mejeji yi, ohun lo clear papata pe ah, a gboro debe won lai lai. Lori to ti nikan. Ta ba ni awo. Ki lo wa de gan to fi je poro ti wa ni. Akoko no odidi topic yi. O se lati je po ti wa ni in te n soro le lori be ni. Tori pe oti jama al-mudir al-mudar li siha. Oko ko man ku ni labala fi eyan na. Ogoro awon owo ta ni lo sita lori pa ngba to ju lori amudi. Opolopo awon amudi yo sita mu lo pa. E wo ti nba lo ni. O to e ko fi sanfani. O san school fees omo, ko san rentage e, ko business e ko ma lo. A ni e gbe fi gbogbo yin wule. E ja ja lo susu na. E lo se test we lo se gbasawo. 400,000 ti ba yan lo. Ko si si un to bi arun yan si la jama. Kini? Oti buruku ti mu kakiri aye ni. Oti ni. O n ko ni rabala fi eyan so n ko ye ka ma da ka ma wo ran ka ma so le lori lara idi ti o fi je pe ohun ni oro gbodo la koko eh ta nkan ko ju ini pe oti o ma n bo la ka ye ni to mu ni yo bo ni wo kunu family kokan nile yo bayi ekan ma egbon ngba won ni gbogbo awon aburo de ma mu sire ko ni la ga ide kan opo lo ni o pe mo o da e pe le yoba atoku amu tinu family awon na won tun ma ndari ebi ni north ni hausa ba be ti mo yan lomu ti won ti yo won ti yo ko nu omo luabi yan pe leyi a pe ro ma soro ko da soro lori mo yo ma be amo oh no ati mo po ni la ga yi mo won na ba an kaliba ele yo won ni se mo pe muti ni e mo po po muti ni ile yo won ni ah baba di ni mo sa si wa kan ladugo wa kan omo ya wa kan lo fe fi omo re emi wa ni oko yawo mu ni pe edakun ni e ma ba mi ka lo o e ma gba mi lamoran o won ni ara gba karawo akeru yawo lo lojo yawo inu mo baba di o ko mo sa to ko le la mo sa si gba inu mo sa sa fe so yi baba di wa joko o nwo erun yen wa jo nwo o se o wa pe oko yawo oko mo mi e ti mo so nkan ti bi nko ọkọ ìyàwó sì sọ fún iṣẹ pé bàbá àdí ni kò rọ ọtí mọlọ gbọdọ rà á kò ní sínú ẹrù yẹn ọkọ ìyàwó ni àwọn ohun tẹ ẹ ní akó wa ó nínú ọtí bí tí mo sọ fún ẹ ti bí wo èmi ò gbogbo ẹsìn kankankan tẹ ẹ ń ṣe èmi ò fẹ tó bá dínú fírísà mi nu lẹsìn okun bẹẹ lóríṣìíríṣìí mi ń fẹ kí yẹn ṣe wá sí débẹ rárá ó sì sọ náà nìyẹn ọdún mọṣáláṣí. Àwọn wa ṣe nǹkan o. Àwọn ilé ni wọn wá kọ̀ǹtúrò ìmáàmù. Ìmáàmù àfẹ́ báyìí báyìí lọ́fẹ́. Òkú àmùtí èèyàn tí òye ó dá sọ́rọ̀ lù. Ẹjí ò ní lágá ìmọ̀. Orí wọn ń pé mọ́ o. Tó ti yé làákà ìta fi yàtọ̀ sẹ́ran kò yẹn titi wọn ó ti ti kọ́ba ẹ̀. Ọ̀nà tọ́tọ́. Ẹ rí wọn ni ó lè lọ ilé àná tí ó máa lọ dára tó wù ń bẹ ó lè bọ́ ọdún kẹta mẹ́rin kó máa ṣe fàájì bí ẹ lọ ń bẹ sọpọ lọmọ ọdà tó bá yẹ pé ó mọ lórí tòun nìkan bẹ́ẹ̀ kì bá dà ọtí mímu àlùmọ́dọ́rù àlìṣìmáyíríà àló ń kó nira bá sòsáyẹtì ó ń kó nira bá lù. Lílọ bíbọ ẹni tó ń mutí
nilo bibo to nko nira sutaba wa ni ko je lu ola lafia o le ko nira bo mo lu abi yan gba mi sheikh wa baba wa ladugo wa sheikh balogun baba jeje le rahmatullah won ti ko je salike mo baba ko ni olohun ti o agbalagba won o se tafsir won o juro mo wa won gbe lawa ni ajogo bayi ni tafsir no baba mo moslashi ni moslashi no mo lojo o ko mo ti kan si lu eyin baba o si lo si lo o lo didi be baba ti wi o si gbe gbo lori baba o eh o ti mu to o mo ti se kankan ile be na na si o mo kankan baba ti wo gbo aye nwo ta wo gbe allahu akbar ha olo mo se ba ala albarika ya ni ori do olohun se bi awon baba yi si o tin yo ko ni baba mo lu abi o le ture le o won ko ni baba dukia o le wo gugu aso yawo e yo dana sinsin won ko ipalara be mi awon roses ko ba di end of the year won ma nso nipa be mi se nsun accident nkan kan bo nda wo lo garage leko won ma so pe accident ti nsele lodun kankan ta ba gbe si percentage eyi ti o tin ko nbe pe driver ti mu ti yoni o ti mu yoni o fe wo bi 80% o di 80 passenger won de bosali ka mo le kan na nbi mu ku mu to mu ti yo se sin ngba mi ko ma sin je mo o bi to ba ri o ki mo le na ni won bo wo je won ba dukiya je atori sirisi ibaje to to bi ti won da le nu ilu yo ko ba re yo ko ba wo jo kódà ọlọtí tó bá mu tí ó tán olólùfẹ rẹ jù tó fẹrẹ jù nínú èèyàn yóò sì yóò dọtí ẹ yóò yẹyẹ gbogbo ẹlọ náà ń rí torí náà ìdọtí ni ẹgbin ni tá a bá fẹ kí ààbò ìsinmi wà láwùjọ ọtí wa nù kàtà gbogbo tí ó tá a ní gbà láàyè rárá àti rárá ẹhún mú tóun bá mú lòun fi rí ṣẹṣẹ dáadáa a sọ pé ìbátan bá lè ṣe tágbẹrẹ ká ṣe ìyókù lẹ bẹẹ ló ń kó nira bá owó dúkìá ń sọnù àwọn mútò tó lóko tó lóko tó lóko jàmá òkú ọmú tí ó lè lọ ní amábìkan gbá ilé ọlẹ ó lè dání fún látara ọtí mímu tó ti mú ó ń kó nira bá ẹsìn ogun ọmọ títí ọmọ tó ń ṣe mọ básìkò ọrun bá tó kò ní lè kírun ọmọ tẹ ń wí ọmọ tẹ ń ṣe àìmọye irun ọràn yóò bá ọmọ lọwọ ṣẹbi ó sùn kalẹ tí ò gẹẹti ara ẹ mọ lẹnu wọn ń pèrú zuri wọn ń pa sírì ọmọ nǹkan kan ti ń lọ kọdọ lè affect àwẹ ramadan ni ọmọ ìgbà tá a jẹ sàárì ọmọ gbàtà àṣà ní orí rẹ ti ń dàrú yóò kàn bọ́ sí tàlágbé mẹ́wàá rọ yóò bá súnmọ́ ìjàmàlà ọmọ anigilode ààrẹ wọ àmọ́ ń gbà wẹ́ bẹ́ẹ̀ tí ń wọ bí yóò wọ́n tó pé irun tó bá kí ẹ̀ kí gan ọlọ́ọ̀bù ní ìgbà anábìsà sọ́la ní tẹ́yìn bá ti mú tí ó ní fókó jí ọjọ́ irun tó bá kí ọlọ́ọ̀bù ní ìgbà lọ́wẹ́ yóò bá kí kẹfẹ́ rí bẹẹ ló wáá rí ẹyàn ọmọ ìyá mi fóníranran almukhadirat àwọn nǹkan olóró oríṣiríṣi bá a ṣe ń sọ tọtí náà ló wà fẹẹtì gbogbo ìyókù náà o ẹ dákun ẹ má jẹ àgbà aláyè láwùjọ tá a bá fẹ kí ààbò wà láwùjọ ìfàyàbalẹ kó wà láwùjọ ẹ má jẹ àgbà aláyè. Ẹ rí ẹlòmíì ṣọ́ ohun tí ń tó ń tà tó gbé kalẹ̀.
o le ma ju tewu yi lo so ye wa be lo tun ni store mi store tele to wa ni be lo ku awon ogun oloro si o ti lawon ti e to je pe mo ba de ehn ma ti jo ba de abe nte e kan ri pa ogun to wa mi oju prasamo lo na oju panadol lo ko ju ba lo ko jawo lo ta won ti e ba de mo bi ti o mu o pe e ma bo e wa gbele ko gbele ko da o o n ku aburu ba wujo o tori na iya n be lori e gan ifi okuba ijiya jeni ifi ya jeni lori eni to ba lu awon ogun oloro about it ti mu yan se wa wa iya wa lori e iya n be iya taye n be lori e jama emi ko ni ma wa na iwon ko lo si ba wi a lo fa fa won alase ni jama olorun je kilu ti wa na da olorun fun alaafia o ba ti ta la ra dugo yi e mu lo fulo e mu lo local government chairman da o ni oku amu ti adugo wa re chairman o pa won lopa e wa mu le nda mi alaafia dugo iya taye o kun bere pete ta fi ni ta fi na oloti atem ti mu ko loro anabu wa muhammad sallam ama fun won ni egba blala ogoji oloti re da e ma to si la da ogoji en na da da ori be na ni asaju abubakar radiyallahu ta'ala anhu bawo na se ba lorun aba ti mo alifa olati kare e fun egba ogoji be lo lo ti to fi di zamani asaju wa umar radiyallahu ta'ala anhu se mo la ye umar o ti wa di pe awon futuhat orisirisi ilu islam ti feju orisirisi orilede ilu islam ti debe o ti po gan o ti koja inu ilu ta na bi fi si ato bashar se mo ko bude se fe lo yen o ti se lo oju wo ni to mo oko mu ti ti wa po gba ah awon se mulu wa ni islam do de ala iwa po won wa ba amiru mu'mini umar umar o ti yi po o awon eyan mu kini yi gan o umar o pe awon sura e wa egbe ogoji orin awon eyan mo o a dobu e o ki le ri si won ni a dobu e si 80 bo se wa wa laye umar o ba ti wa mu ti o won fun lala 80 ha oda baun so gbogbo e na lo wa wa nu sharia so ti ye kullu sunna wa kullu sunna ma mi doni na ale mu yan gba mi ko e pegbe 80 ko mu nkan loro ko mo tin se money ko ya gbe 80 na ni o je sunna na mi eh yo ti ni lawo ko je 80 wa e na ni 80 sunna gbogbo e na lo mo fi mi ẹ dákun èèyàn mọ ìyá mi inú ẹsìn ọrọ tó le débi tó le dé báyìí sọrọ tá a máa wòran ni àwa ni wọn ń pààyàn ní òlu àwọn èèyàn ò fọkàn balẹ mọ ọmọ kan ṣe báyìí sóbi ẹ ọmọ kan ṣe báyìí sí tíjà ẹ ọmọ ẹ wọn gbé àwọn ọmọ inú mú mú kú mú jàmá tí wọn máa wo tíjà wọn bíi pé lẹkítọrà kìíní eléyìí tí o tó kò tó bá tẹsán bó ṣe wá yìí ńgbàtírù nǹkan bí ò sí inú ohun tí gbogbo wa bẹ̀rù jù láyé àwọn tíṣà wa ni àyè bẹ́ẹ̀ kọ́ ni irú ẹ̀ṣẹ̀ yóò tó lè ṣe nílé tó bẹ́ẹ̀ fi ti pé àwọn òbí ẹ̀ bá sọ pé tó ọ̀rọ̀ ló dé sukùl yìí lẹ́yìn tolú ẹ̀ bá a ní fẹ́ kẹ́kọ̀ọ́ tíṣà gbọ̀ngàn àwọn tíṣà yàtọ̀ sí sukùl in the 80s 70s teacher school yo
lẹ́ẹ̀ṣẹ́ àkókò sùúrù kan gbà mí wọ́n máa rìn lọ ládùúgbò ọmọ ilé ìwé ó máa bẹ lùgbò ni tíjà ń bọ̀ nísẹ́ẹ̀sì ń bọ̀ àbíbẹ̀ ẹ̀kọ́ tíjà wà ẹ́ tàǹtọ́bẹ̀ tí ó gbójú tí ó gbé náà ojú olùkọ́ ṣùgbọ́n gbà mú kú mu ti dáyé orí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti dàrú tíjà kan ń bẹ̀rù gba kíni àfikún ìyá akọ́ máa sì kóhun jáde jẹjẹ owó ọgbọ́n sọ fún ọdún sí ọjà o wọn á na òun fọ́ lójú wọn sí wọn yẹn mú kú mu ni tọ́lọ́ ju ọmọlúwàbí kan náà fi ń ṣe ìyá àtayé nù ẹ bá ti rí wọn mú ẹ fà wọn fún agbófinró wọn sàn lálàá 40 bó 80 dẹ̀rí ìyá àtọ̀run wà ńbẹ̀ ẹ dákun bẹ́ẹ̀ bá máa fi jẹ lálàá 40 80 ara rẹ̀ ó bú àbí òní bó ẹ̀jẹ̀ ó máa sọ ìyàwó rẹ̀ ó máa bá wù ẹ́ àwọn ọmọ ní wọn máa gbé dádì sẹ́yìn náà rí bẹ́ẹ̀ ṣe ṣe ráyìn sọ wá dá báyìí kó tún padà síbẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ kó tún jí another one ẹnìkan ò ní kọ tí òfin dídé di ọtí mọ àwọn tí ń ta ni ò ní rí ìta mọ ìyàtọ̀run bẹ́ẹ̀ o ìyàtọ̀run bẹ́ẹ̀ gan anabuwa muhammadu salam wọn ní malaika jibril wá bá wọn ó ní ya muhammad ìrẹ muhammad ọba alekiola ó ní sọ fún ọ pé òun ti ṣépè òun láàánú ọtí o ẹni tí ń pin ẹni tí ń ta ẹni tí ń ṣàfù ẹ ẹni tí ń bá wọn gbé wọn tó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn lọ. anabuwa muhammadu salam wọn ní kúlù muskiri haram gbogbo ohun tá a bá ti ń mu tí ò jẹ amọ nígbà ńṣe mọ ìwọ ni ẹ má débẹ. wọn ní ọba àlekí ọlọsẹ àdéhùn pé fẹni bá mu ọtí o ayo skiyawo mintina ti xaba ohun tó láwọn ó fún ẹnìyẹn mu níjọ gbélé àlekí àwọn ẹ ohun tí ó máa mu inú iná tó bá wà tíná tó xaba lù wọn ní ìrọsí ọlọrun kí ni ń jẹ tíná tó xaba ó ní àrùnkù àlù náà ètùtù omi tí ń bá jáde lára àwọn ará lè ná sẹ́wọ̀n pé a bá ń sun ẹran jọ̀wọ́ omi ó máa jáde ẹgbẹ́ ẹ̀kọ́ ni omi tí ń bá jáde lára àwọn ará lè ná ni wọ́n máa fún òkú ọ̀mù tí wọ́n ń dọ̀gbẹ́dẹ́ àlùkí àwọn omi tí wọ́n nù ọlọ́mọsá ìṣọ́ wa ń bẹ̀ ọlọ́run sọ gbogbo wa ń bẹ̀ má ṣe wá lọ́lọ́tí ọlọ́run má ṣe àwọn ọmọ wa lọ́lọ́tí àwọn àrọ́mọdúnmọ́ má ṣe wọ́n gbogbo àwọn tí ń ta ọlọ́mọ apalẹ̀ wọn mọ́ wọn máa fún wọn ní ọjà tuntun míì tó lọ ọ̀rẹ́jọ títí tà lọ yẹ wọn kó èdè ọ̀rọ̀ dànù èèwọ̀ ni ọtí lára nǹkan tí sì jẹ́ kí àlàáfíà bá àwùjọ lọ wà ẹ rẹ lómi kó tó hu ọ̀daràn àníjẹ gbọ́kọ́lọ́ gbogbo méjì má wọ́rì má mú ìgò méjì sí ẹ lọ́rùn kò jù bẹ́ẹ̀ lọ màá fínísì ẹsẹsì ṣé nǹkan rẹ nu ẹyin aláṣẹ ẹsìn dákẹ ń wòran baálé ìlú chairman local government gómìnà ẹyin ọmọlẹ́gbẹ̀ẹ́ máa sọ fún kékeré àbí ńlá ẹyin ministers komisanna president olórí ẹbí kankan ẹsìn dákẹ ń wòran ọlọ́run òbí nítorí pé ipò tọ́lọ́run fún yín yẹn ipò kẹ́ ẹ mú àlàáfíà bálù ni ohun tó bá lè mú nira báwọn aráàlú ẹ bá gbé aláàyè wá ni wọ́n ń para wọn owó ribiribi ni gọ́ọ̀mẹ̀ntì ń ná state federal local government lórí ọ̀rọ̀ security lórí ọ̀rọ̀ ààbò kálàáfíà wà láwùjọ àwọn yẹn dẹ̀ mú tí wọ́n ń tà á ẹ̀dẹ̀ ń wòran báwo làlàáfíà ṣe fẹ́ wà. Islam ọ wá dáàbò bo ẹbí kọ̀ọ̀kan family pé tẹ́ ẹ bá ń fi àlàáfíà láwùjọ ẹbí gbọ́dọ̀ létò ẹbí
kogbodo daru yo ba gan lowo bo won ni ti ile kan ba ntoro kini won abadu gbo won pe eh won lo mo ale bi o ti dagba omo ale adugo dagba tan la pa o la la bi o si mo awon mo ale ru won dagba mo wa lowo lokan wo ba le mo yi ori gbogbo awon tin ja moto gba ti won pa yan ton ko le onle kan ja phone gba kan da luru eyan na ni won won bi won ni abi won bi won ni won e sale janu bawo no se bi won tani baba won tani ya ona won gba bi won awon ona yen daru ke sona to da ilo fa ti ise ebu fi wa lowo gbogbo won Islam wa de oni ah ba ba n fola afia oro ebi gan wa gboro moju to a gboro file kankan ma bi mo ni a o ko wa n bi mo na ni yes ohun to lo si fe na ni pe ki se mi aye ma tesiwaju ise mi aye o le tesiwaju abi kan ma bi mo awon baba kan lo se gbogbo wa yi kale won ba ni won ma bere awon baba ko wa nsi won fe si laye mo awon aya kan lo se wa kale opolopo si laye mo awon na ti se awon kan kale awon ni o ni papa si mo awon ye ko ye wa pe ki se gbogbo mi ma seku mi ma be awon mo kan tawon obi kan ba lo won tun bi kan ke se ru be lori sirisi be be ko ni seri afẹ ọlọrun o fẹ pọlọpọ e ona to pọlọpọ n gba bi wa epo da la la bi o fi sinu ona ka soso ti seri afẹ ka ma fi bi mo ka wo bi kan lo ka mo kan segu ka ma be ka wo kan lo ka kan de ona ka so ti seri afẹ o na ni ki omo okunrin kaari obinrin ah ka lo toro yonda lodo awon obi to ni afefe ko wa yonda ka wa soye mo ma ntiru be ye waye ona kan so ti seri afe ta la fi ale fi wa lawujo ari gbogbo ona awa kolura wa wa loyu ona pantinu àwọn ọmọ tí ò ní yá lálàáfíà láwùjọ àwọn ọmọ tí ń dà lóru nù àfi ká mójútó ẹ dákun ẹ jẹ́ amójútó bẹ́ẹ̀ ọmọ ìyá wa kan ọ̀rẹ́ wa Hausa ni ó ní wàláhì ustaz ohun tó bá ń jọ lójú ni pé yorùbá ẹ kàn máa ń ṣèkó mọ ni òun ò rí mi tẹ́tí máa ń ṣe nìkan ò ẹ máa ń kó mọ ni ẹni nìkan ọmọ alágbájá níta ẹ máa ń ṣe ni sọpọ̀ ọmọ wa jàmá ìkan náà ní àdúgbò wa kan bí máa lọ ń kí ọ̀rẹ́ wa kan tó ń ṣiṣẹ́ ọwọ́ àlùmákòbá ènìyàn ṣe lásìkò òrùnbá wa tó àṣẹ mọ́sáàsì bẹ́ẹ̀ afẹ kírun àwọn haúsá yẹn wọn wà lẹgbẹẹ ọba yìí wọn ò ní kírun pẹlú wa wọn wá pè kan jọ ó lọmọ àlè pọ nù yorùbá ni àwọn ò tọ́ sí gbogbo wa náà kọ wọn sọ yìí àwọn ya ti wà ṣùgbọ́n bẹ bọ́ wá wò tí wọ́n parọ́ mọ́ wa ni gbogbo nǹkan ló dàrú mọ́ wa lọ́wọ́ a sọ yìí kan láìpẹ́ yìí ẹbí ìkanu fámìlì ọkọ kanu ló ń gbé ó ní skul lọhùn ibẹ ló ṣe kékeré ibẹ ló dàgbà sọ ọmọ yorùbá náà ni o wọn gbọ ẹgbẹ ọmọ ọbọ ọdẹ ló ń fẹyàwó òun náà wálé àwájọ ọlọbẹ àṣẹnìká sẹwọn pa àwa lọkọ alọgbà ìyàwó ni àwọn àfáàlẹ ìyàwó tó ń sọ èyí ẹrọ ọlọrun bá wa ọmọ ayé wọn wọ láti kárọ wá pípé imam se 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 so yi ginan
sẹ́rù fẹ́ sọ igi ẹ mo ní wọn ọ̀rọ̀ táwọn ń ṣe ńlẹ̀ yorùbá nu ó lẹ̀ sọ igi o toró ní bó ṣe yẹ kí igi mùsùlùmí ó rí ó láwọn béèrè àlàyé tó yẹ kó lọ bó ṣe yẹ kó rí nínú islam bí a ṣọ́ra wa kí ló lè lálàáfíà káwùjọ lè nísinmi gbogbo àwọn ọ̀dọ́ àwọn ọkùnrin àwọn obìnrin tá a bá ṣetán àti ní ọkọ ẹ jẹ́ kí ẹbí ọkọ yìí wọ́n wálé wa wá pọ̀rọ̀ wa lọ́dọ̀ àwọn òbí wa àbí kó jẹ́ pàwọn òbí tó bí wa náà níwọ̀n ní ọmọ mi lóbìnrin ọkọ rere wa fẹ́ kẹlẹ́bà bímọ re tí ó mú ààbò àtàlàáfíà bálù báwo gbogbo àwọn èyí tá à ń rí tó kù lù yìí oyún yìí ni ṣá mo ló ti rí ikú ọmọ lásán yìí ni ṣá ó fi láti jẹ́ pé gbogbo là ń rí mo lẹ́ ti sóyìí kì í àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.